Alhamdulillah. Nigba ti an se qira'atul Quran, gba ta gbo Quran lowo. Mo se mistake lori khasirun wa fasikun. Ma sha Allah. Alhamdulillah. Pe gbogbo wa na la so pe fasikun. To pe ko si kankan to se to pamo ni Quran. Allahu akbar. Ko si kan e kan ba to pamo gbogbo muslimi lo leto ase kini lati mo Quran ni si tododo eni ke to wa se mistake yo pe ni kan se mistake ninu aya Allah e to wa dan lati kini lati correct ko se be en Allah si ni bayi Allah si alhamdulillah. Now ni shoki a ma lo sori lecture alakoko a pe Ustaz wa Ustaz Muritadho Agbesinga cover as lecture. Assalamu alaikum wa rahmatullah. Bismillah min ash-shaytan ar-rajim. Bismillah ar-Rahman ar-Rahim. A'udhika ya mu'in. Wa salatu wa salam ala rasulu rahma Nabi Lawda al-Mursal ila thaqalayni l-insi wal-jin walakinna akthara al-nasi la ya'lamun Sayyidina Muhammadin sallallahu ta'ala alayhi wa sallam wa ala alihi wa sahbatihi ajma'in. Mo ke eyan mo wa ninu Islam e ke Olorun ala fi Olorun ko mo ba gbo bi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah le ba ti a ke wa tan mo to ki Ustaz wa eni apanle eyan o Olorun ja yin pe ti mo gba wa ni alejo Al-Ustaz al-Muhtaram Abdulkebeer salaudeen Adam Allahu ayata tabadar kama fa ada bi jama sanga fu kolon da bi ya yin pe mo ba ni aleju lati se ibani soro iru ibani soro bayi ati ma wa tojo meta ku ma sele laarin wa nítorí pé kí ni ẹ̀sìn islam ẹ̀sìn gbogbo wa ni àwa sì kọ́ láàrin ẹ̀sìn bí kì í ṣe ta ni o àlá tó fi ránà nípa muhammad. Ọ̀pọ̀ tí wọ́n ń ṣe wa tó di pé lánàá àrà wà lọ́wọ́ nínú àrà adéṣe wa tá à ń ṣe kó wá ló ní ìṣe tiwọn wọ́n ní àwọn àmọ́ àdá àti wa nígbà tí a bá fẹ́ kíyàn pe ka tẹ ọrùn àbí ka kúnlẹ̀ ṣé ka tẹ àbí ka kúnlẹ̀ yẹn láàrin wa gẹ́gẹ́ bí ṣe wa bí a dára àwọn gbọ́ pé wọ́n sọ pé ẹ̀bọ ni bí ẹni tó bá ti fẹ́ kíyà bó yẹ tójú ọ lọ nínú mímọ̀ àbójú orí àbẹ́jú ara yín tó bá lọ tẹ̀ fún ọtí ṣe ẹ̀kọ́ sọ́lọ̀ mo rò pé yẹ ló bí ìjókòó yìí àwọn tí wọn àwọn èèyàn tí wọn sọ kíní ẹ ti pẹ lawa ni a kíní tí àwọn èèyàn ń sọ yìí ǹjẹ bẹẹ ni islam ṣe wí bí tó bá pé bẹẹ ni islam ṣe wí tàbá wá mọ ìbílẹ ìlú bàbá rẹ àwa ń béèrè lọwọ àwọn èèyàn pé bó ni islam ti sọ pé ẹbọ ni ká tẹ ká bẹrẹ ṣé kùráàdì ló sọ ni àbá ni ìgbọlẹ bí ẹ wà tàbá rẹ ni ẹ àwa ni wọn máa
إن هذه تأييتك
yin to se yin oni kiki ta fun re adam ati awon to mo re wa te hi ya tu banita ati awon mo mo re ta ba ti paadi le jade kiki ni ko mo fikira ni assalamu alaikum wa rahmatullahi wa barakatuh kiki ti gugu wa kiyin bi o se to se kire de se ni eri mi pe kuda olohun je pe yo ya ko khali ke ni sura 24:61 oni faida da kaltum buyutan te ba ti dini te ba wo wole ton faselni mu ala an fisikum assalamu sirai te ki ya tan mi inda allah ki ki te ma fikira ni ki ki tu wa to do ala ye ti ada mo gba wa ye oni ke mo fikira ni e padi ni o e wole ni o ki ki ni ke mo fikira ni mubaraka tanto jibata ikito dami yubayi na ulongu lagu ayat ulongu bali kiyola insha la hiya ulongu tanto fefua awaya alifua la alilaku mita akudun ki alishina haka yukulwele yubayi na ulongu yoro yi la tena lugu wa mahama kwe kini wan imran burku soye Imran Allah said look at the way wa ja Allah an kono ba yon si call o so ba ite ja a rojun ila nabi ala ko ba ba ni ba ko so salam fa kola bas ba ni bi assalamu alaikum kuni salam alaikum fa rodda alayhi ni ba da salam fa ra fun ma kola asha ni ba te ni ko ta ala ba to asha me wa be fun ثم جاء عقاب اراكم يتون دي او ولتا لوي فقال يا رسول السلام عليكم ورحمه الله وبركاته تاكوني السلام عليكم لاصو او فيكي يا نبي انا بيدالو انا بيدي عاشا ميوا بيس انا بيتو ولي يا رسول السلام عليكم ورحمه الله يا بيدي ورحمه الله faroda alayhi alamu tun da salamu ti e na pada enye wa joko fa jala se enye joko fa kola ishirun alamu ni 20 de fun eleyi ti e o thuma ja aka elomi tun de to je ni keda fa kola to ba so ba pe assalamu alaykum wa rahmatullahi wa barakatuh o ba so ti e o so duro meta o pe faroda alayhi alamu ba da salamu pada jalasa faqala salafun anabi ni tati de fole inte that is to say awon kiki ti ari ninu sula atiri gbolo yen ke ti gbolo yen ti wa ni ka wa lo salam aleikum ka ma fikira wa bi e ba so ko salam aleikum yo gba lada mewa salam aleikum wa rahmatullahi yo gba 20 lada salam aleikum wa rahmatullahi wa barakatuh yo gba 30 lada gbo nkan won yi la ni ago yi re to si ko wa lo kan ba yen ati ni ama balada so abara ni ka ala tuwa san fuwa ni qur'an karim in qur'an 33:44 tanto de espiritu suratul ahzab oni kikita wa wi to wa lati saman ten kira yin laye ni kora ti ba de gbedar kiyama te iyatu yawmul qawlu ta pa de allah subhanahu wa ta'ala tabakul laitan kikita do ma fikira wa ni salamun kiki salama ni ko yin wa ahanda lawo ajiran kerima olorun ni gbogbo wa ta ba tele lana won atotun wa atosiwa aje ni lati yanu ire to se kini o to gbo nbe fun eni kokan wa eni pe gbogbo kiki yi o nje pe wa pe kiki ti won fun wa ninu islam o na ni salamu alaikum lafuzon ta ma wi ta ma fa wa wi da si mo so da si mo gba lada bakana ni aya bo mi o tun je ko yo pe wa idangu yi tun bi te ki ya tin kuda ti e ba ri awon eyan kan tan ba ki yi as muslim ta won kan ba ba yi ta salamu si wa idangu yi tun ta won je ba wa ba yi kan ki yi bi te bi ya tin pelu kiki kan o le je kiki islam o le je mo je ti islam
efualu e ma se fa inni law amantu shay'an to ba je ko mo ba ni won pa nkan kan la se abi nkan kan la se ay yasjuda li shay'in ki pa nkan la se ko furi kan le furu kan abi ki pe yan la se ko furi ba le fun eyan la amantu mar'ata an tasjuda li zawjiha ni ba pa oko obirin to je yawo ele la se ko mo furi ba le fun oko re aman afi a se ele gugu adisi o wa ni gugu iwe ti gugu ayeka afwan gugu ti islam gugu wa sujudu no ko sibe e ma furi kale what gugu le ma to pe ni furi kale ibi ti a fe ayo na tun ye o gugu ta nja ye ti gugu wa mo na ni kalima to wa ye kalima tu sujudu ni ma furi kale but this a mess kila pe ni ni ina I will be broke. In your life, shall I? You to repay. I need to do. Emma for it, but I retain your collar. I retain your debt. Like you do it. Moveki, I found a practicality in him now for a reason. Father, I've got him a party. A major party, and I can offer practicality in him now. Baba ni tari kele won ni won bele tari baba ni won ko si baba ko le go go lo won ni baba omo nu aya omo wa ki baba re ko wa te ran ene ni na se ti e ba te ba yen ni usla se islam ba ko ti abi o ta ko ni ta fe mu na ni ni ti pa ti lo lo ni e ama ri suju ke e ma fori gele ki na pe suju abla ki e wo in roga in islam in sharia sujud ke ya je so sujud ga ni o sujud ki ki ni bi o in ta pe sujud o mu re ama e gbe le ya to si ti te kan yi ni ne murad mo jabali je ko mo ta le ne o bo lo se o ni e ma se so ko ko le me ama pe ya wa te bayi fun yan a wi bo ni na we aya buru wando tele bi o bere ba ki ni le yo ba bi e ko ti o kule to o ki ba re ali ya re ti islam o ta pele ni awon ri la wa pe mo lo wa ti islam o ba ta ko ka de ni mo ko so ti ni e ko ni as ko se to fe se e mo ki la ki olon da ko ko ba ibada ta nse ati se de bi pe kini tele ato ale pe to kini ka je e mo ta wa ni tete hayo ni house kama ba ku ni ori e la bi ni to o ni di ka se kini o ibale so ni lori kala ko se gbe ni ero fun wa so era e ba ni pe it is islam of tako ohun ni kenya se kini ko se suju ko se kini o ko se suju so ma duro bi baye a ma ti duro bi baye so suju ni islam ohun tako kala ko fi albarka si سبحان ربك ساتي من السفر وسلام نحمده ونستغفره ونعوذ بالله
Thank you.
Salaam alaikum.
Yeah, I think that.
ti awon ere won ti lo tele ja won su ni kan di lo iba ti won tele ja won su ni ko won don bi be iba ti won tele ja won su ni ko won don bi be in fact won bo o ti won ko fo ba na ja si ko ni kan lo ba ti won bi ja fa o wa nu wa o ma lo ba ni ja fa won so to ba na ja si ba ka ye so ta ti won ba Malaika, you got that so far, Malaika, you bet.
Ìwọ́n ni ẹ̀bọ̀n ni
Ustaz Muritadho, Agbesinga
Only in 10 minutes, inshallah. 20 minutes, 20. 20. Inshallah, 20 minutes. Alhamdulillah. Alhamdulillah wa ba'd. Alhamdulillah. Adugo mo sadwa. Mo sole na pe apewa mo na ya intereza. Ayo ko. Again I jambo bhai. Amati. Naam. Yani mi pe Ustaz, esse é o cubinho, viu? Você dá como uma galera. Não? Não. É cubinho, viu? Ele me põe a lado do Ustaz. Mas ele quer lá, não foi? A mão do Tati é boa aí, a ver que não foi que é bom, foi que é caro. Então, a mão é nossa. Beba ti kote kesi ka nitori bi ta se gugu aye ni wo la itawo yan tin se baba kan so bayi ba kin na gbara le eri wo na ri iyan la wa after nisin ati so pe no mo baba so pe awon afa wa won gbianju aki won pupo awon baba wa ta na adu awon na lugba won le bi ta ba se oluwa de Never name, come on, my team, come on, one dressing, do everything. What was like? I'm not going to have a good thing. Evidence will not be like me and our after. We are just believing our heart was survived. I'm going to give you a young man. I'm not his wife. What was it? But I never got a bad idea of his wife. Allah subhanahu wa Muhammad. Alabi Mansur from the Parakarika and the Fear of Sulullah. Alabi Lafetani. Alabi Nitanabi Basoni. Ibe Lati Recollection. Ibe Lati Ratushi. So, any. Okay, our money, Aramoni, Katemi, any Lodoti, Kayate Rai. Ko si wa yi ko to le si ni ko to le si ni titi le bi o kole gbogbo e lo tin e be ayi ma si ale awon to gba ra mo e ma pa na e si o ti ba ni so ti in to fi je se yen ni na wa be e ri ta agbara le to fi je se ti o ba jara wo do mo ka ra mo ni odo aya yen se ki lo fi je se Yanni, so Eri, not of the Nebuwa Muhammad, and Nebu Lafetele, immediately is a kind of a goromiki, immediately is a kind of a goromiki, Aisha Mansu, and every government will make a party so. Nothing, and this is here for us to handle all that. Eri Tewa Mua, Ustaz, Nina is mobility of 40 Awaka, and he said, that's one. Did you not see the Mua? In tiɛ kasi ta bɛ suju ni bɛ fɛ sa suju ni bɛ kasa to wa nufa kisi tɛ wuli suju ni silawi ni silamu ta ko o nana ni wọn se fa dabi a ma ka se bayi ka tɛ bayi ka se buluku ka kunlɛ ɛri ɛda to bi jɛ wɔ ɛri ɛda to bi jɛ sɛ. Àwọn kan ní ṣírùkù ni ẹni wọn dà bí ẹtọ́ náà máa ń kọ́ gidi àwọn ọmọ ìpínlẹ̀ ẹ̀rí káfíńtò ní kò ní àsọ̀rọ̀ ẹ̀rí làwọn. Sọ ti nàjà sí tẹ́lú wá ṣùjúdù ni kì í ṣe bro kì í ṣe ìhà ìyá àkọ́kọ́. Ẹ̀kejì àdìsí ẹ̀tọ́ wọn kò ti àdìsí tìrìmísì. Àdìsí yẹn Ustaz mo fẹ́ kẹ́ wo àdìsí yẹn dáadáa tó lálàáfíà.
Adisun so ni. Sele fi on so. Na ka si sila to adisun cha iha. Uri to dali to. The lion. Oda. Is that to read shining as he the lion? Ewa ke mi na wa. Fa ka mi hala. E ba mo jadi ti adisun ma ti je adisun so ni. Adisun ti three means yi. Adisun yan so wi pe e mo pe ni adisun. Won to adisun ani adisun so ni. Adisun asan, adisun dai. E wa ta ba disi an sura la ga. Ki na disi na to ko ti le ga. O na ni. A ri je ko je 2020 ba. E ka mo se tete ka je waju. O lo ma bi. Okay. Adisi. Ti a ko ti ni. E mi se mo adisi na o. E ma fi na mo se fa ni mo. Only kini and Anas radiyallahu anhu hadith ye Anas ibn Baba kala rayusi qol usabi qol rajulun arakuni ka wa ba nabi wa ni ya rasulullah ila nabi olon arajulun minna yalqa akhahu yakanu wa ba yawma yari Tara mo pa jara ba. Au sori ko. Abi o kon pa yo le fe to fe. Aya ni ha. Lahu sara sari ma be ba e ka ma fi hona ra bi ka ma fi kira bi. Umbre lo ana bi be. Ko la ba to pe. Na e ma ji. Ko la. Anya to te ba ju. Oni afa yeltemisuru wayko biluru se yo pa mo yo embrace eni to ki yan kisi eni ki yan hug eni call la call la anabi yo ba fun esi gbe ko ma se gbo yo o oni call la fa ya kuzu bi yadihi wa yusafiru se yun gba lowo won ni won wa ba ra won lowo ni bi tan ba pade ara won ko la da ala bi niye se yan da won ko san se la la fiya ay da ora ay se do do na e ni lo do ten ni ya ko wa je bo ya ile ni mo me so titi o ti di adis meji ti san ko kankoti ni mo fẹ pe méjèèjì tí wọn tẹ kankoti yẹn ká kọ fọ kó mọ ná títí tẹlọ rẹ wọn sùdúdú yẹn sùdúdú wọn sùdúdú bẹẹ ni wọn forí kalẹ ní ṣe pé wọn tẹ ní pé wọn fọlẹ àkọkọ àdísì kejì dáná sí i ṣọlá làáfíà la bí ìjẹ ẹ bá dá náà ẹ wá fẹ lọ bí. Dictionary. Pe ti dictionary ba wo aba wo dictionary lo to no ebi ninu loda a fe wo tun oro a wo dictionary ninu loda ni amo ila sharia ninu sharia se ti sharia bi pe kan dictionary pe mi ninu sharia sharia pe asolati ni aduha afwan lo e dictionary to ba ni kilo pe ni asolati ni dictionary o ni aduha se to ba je duha wa ti solati ni olo fun lo kaya o ti se solati anabi lo je ko yi wa pe to pe solati ni o salu ala o fori le o di le o mu ku o fori le ta nabi la gba mu pe iyan ni solati ta mi se bada oro e si la so yi ni so le de ibi ta ti lo ede aye ta ti lo ede aye pe ta ba re ri ninu quran ta ba re ri ninu hadith anabi muhammad lawa lo dictionary pe do kin ti aye da gba be ama nta nabi ti tu fu wa ko ti chalaye fu wa anabi ni tan pe ni salati le e kirun ni in tan pe sujud anabi chalaye e ka e fori ile le ni je sujud ko si bi de lo anabi ti chalaye fu wa nta nabi ba ti wa chalaye a fi kọ lẹta ọrọ àbáwá náà bí àwọn náà tẹlifíṣọ́nà
I'm going to go to the house.
ari gori kati ibas bi je ma fa awo pe me ni ajo me ko awo me da bi ma mo so ani ari ala ni me sa ni e ma da ti ji ni to mi re bi ba ni to mi re bi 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 ba ni mi ko ni ba ni ya mo sa mo fe to so ki a mo ku ni ma ni ara di mi do mo de ma mo so ru ala ni ala ni mo sa ni For a while, I want to get a girl who I want kind of way. What you are getting, Cap, who I get it? What you buy, what are you food? My mother, tell about the banners, what you go for. I never go for Shiva. Tell me, one day, I walk around my bar. Mama so ebi ara awon mi nisi agbara madam abun so oro ilu atani mahama awon na mi na ta ka ka ba won ifa ta ba ni ka mo ka o pelu lo ma da ji tu mi ta tu mi ta tu mi ta pe bi olo lo to ma bi ka ka ya ka fun yo awon iwo wa ka fun wa ni si ibi ta wa ga ji ku le fa na bi lo ba ye ke ni ni ju awon e ka Najashi fine. I want somebody who don't want to fool Najashi. Go now, we are not the fool. We are here, we are not the fool. Nana, I want to say to the man, no matter the chair, I want you to know that what I'm talking about is not the student. I want you to buy it and put the pen down. What wants all of this chair? Ah, I'm not sure. I had that. I had that. When you go there, you come in there, you come in there. Are you not going to be there? Wallahi lazim charity ami kuna abitoli ni baju ko nka oguni ta na mi bi fa o saba ti saba le ni de no o mo leya na ju o ni inde ya rasulullah anabi o pe dada ha o ju anabi pa o ni man muti allah in asantuko ni wa ni o pe dada le ni ti e Quem me bate um anjo no tamo do velho que eu não amo. Ele tá no meu tudo fio. Olha. Ele não me deu o que aí eu ali. Olha o filho assim ali. Ele não vai falar na boca fora não. Ele tinha de falar no meu fora. É que ele não tem problema de dar até ele sair. O que que ele vai lá? Yesho. Tori, o robele de mim já me ficar aí. Que a mamãe me leva que ele tinha na rua. Eri dictionary ni o mi so pe ni do mi so ko nso o mu da mo la fi si eye yi te wo yi to ba ti fi lo baba amo mo lo lo ata na mahama wa ni wala ke mi ba ti fi ni be o ro kan ni le a de so lo lo gba re fun ya tu so ta na mahama a ba lo be ti na 1000 naira ni no to mi ro ro ba ni to e lo ti ti size Whatever nka ti e ba ma ti ro ba mo kan a fe ri ni o do ti a ro pe e fe ami e sasa de oro ni ni te fe ko e Inya lo ni dictionary in fact e ba jo ko ti dictionary Quran aye ni bi abi sa na mama aye ni bi e le nka de lo du kan mi so mo dictionary o mo school Bele si wa ko ya ko dun ma no abi me ko ali bo si wa dictionary no no e gbe yan ju fa mo to se igun e ju awon ori ke je be ta nti ma la nti ya blindly begin enemy begin who judge begin tabarwa ila la tabara ko tala haba I have o ji jina ji be na le le so ko ai pe sugudu le da si e ati pe effort awa afani eka wa nje kinu pe effort ti wa mo bele pe se mo le so ku baba mi so ni si bele mo le so ku ya mi so ma so ko wo na ta ni ma o be e wa bi le bi sa di si ta ka e sa di si to je ni mi i je mo ni pa mo so la a to la ni si i ma ke ni mo to ta wa la ni je di ke mo to ko ti e wo ti na ku wa wa ni ro Sibi si ma to and this is sorry. Do you find any and go down the road? I want it.
fún ọ lọ sọ àyè tó ní ìwé tó báyìí tó ṣe gbé ọ ní ìpínlẹ̀ tẹ́ bá jọ kọ́ jẹ́ ìmá àdé sì gẹ́gẹ́ fún ara ẹ̀ ó máa yí ìfẹ́ tí ó yẹ kí ẹ lọ rẹ̀ lẹ́yìn ọ máa tẹ́jú ọkọ̀ náà ní má nà lẹ́yìn máa ń retí tó fẹ́ lọ àtúnkè ní àbísàlẹ̀ àfẹ́jú ìwà kùnú gbogbo ẹ jẹ́ wá ká àbí sí ẹ̀ ẹ̀tún wá fẹ́ mọ̀ bóyá sọ̀rọ̀ ẹ̀yìn gẹ́gẹ́ ẹ̀ lè identify àdísì sọ̀rọ̀ yìí àti kì í torí nínú lágbára nínú ohun nínú tí mo gbọ́ ẹ̀ lè sọ àdísì sọ̀rọ̀ yìí ẹ̀sìn lè tọ̀ yìí wọ́n láyé àzín ẹ̀ lè rí àdísì jọ if lọ́dọ̀ ẹ̀ mr a tàbí ẹ̀jẹ̀ sọ yìí lọ́dọ̀ mr b ẹ̀ wá sọ pé jọ ẹ̀gbẹ̀ ẹ̀ fún mi ga ẹ̀ wá gẹ́gẹ́ wà lórí ìwà kájọ wá sọ pé àgbẹ̀ ah iná ìlúgà èmi rò bá ní ẹni wọn ń jọ ká fẹ́ mi àwọn kò jọ àwọn ilé ní lọ́wọ́ dínkù ẹ̀jẹ̀ ká àbí sí ẹ̀ àbí kìí jẹ́ ẹgbẹ́ fún ọjọ́ ká yẹ wàhálà tìrìmìsì ó ń sọ̀rọ̀ yẹn hálà kìtà ń tìrìmìsì tìrìmìsì rẹ̀ o tó ń sọ ń bẹ̀ yí pé ẹ̀wọ̀n kẹ́mà yìí ó ní mọ̀ káàlà fi ìbéèjì hazel kìtàbù fọ́kà ánàmá fi ìbéèjì ní muhammad yẹtẹkẹlẹ àwọn olùkọ́ yìí ní lábàjẹ́ ní kọ́má ṣe aláǹfà ó lẹ́ni tó bá dé tíra ilé ó dàbí ẹni tó fi àná muhammad ṣe ní tẹ́lẹ̀ jọ sọ eléyìí ló ń bẹ̀ lórí mi sí kì í ṣe wọ́n bẹ̀ ọ̀kọ́ kì í ṣe lẹ́yìn o kì í ṣe mẹ́ta o ẹ̀wọ̀n mú ìgbìyànjú àwọn àfa àìmọ̀ àhàlà kìkà ó ń torí àhàlà eléyìí náà tìrìmìtì ni ó sẹ́yìn tìrìmìtì tí wọ́n fi ilé ẹ̀ka yẹn hadithi ni ṣáàrin rẹ̀ líle tó máa ṣàlàyé pé ìjẹ́ àwọn sàábà gbà ní ó pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni ìjẹ́ àwọn bí n sọ pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni tó láwọn ò sí bẹ́ẹ̀ méjèèjì ló rọrùn tìrìmìtì ni sọ́yìn tìrìmìtì sáré tí mi sílẹ̀ tó máa gbé ta eléyìí wẹ́ẹ́ máa lò eléyìí tó ní ìlà sọ́rọ́ bí tí mo rẹ̀ jẹ́ ká wọ́n káwọn náà máa fọ́jú iṣẹ́ àlá ẹgbẹ́ ẹ máa fọ́jú wẹ́ẹ́ jẹ́ ká wọ́n pẹ̀lú ó ní pé anas gbọ́dọ̀ malik ó ní kọ́là lọ́jọ́ bẹ́ẹ̀ ni a ṣe kà á ní ọdún sọ fi ń gbé mẹ́rin màsí wọn alábẹ́ alámìnà sáré ó ní yàrá sùnàlá ìlú ń ṣe ọlọ́run mi nà àrọ́dúró mi nà èèyàn bẹ pẹ̀lú wa yẹn kọ́ àhà ó gbàdé ọmọ ayá rẹ̀ àwòsàn ìkọ̀ àgbàdé ọ̀rẹ́ rẹ̀ ààyè ní àdìlọ́ tó yẹ kó tẹ̀rí kó kú sí báyìí ẹ̀jẹ̀ káwọ́ ẹ̀sọ̀ bí àwọn ẹ̀sọ̀ bí là ó tún ní ṣé ó yẹ kó dì í kó kí ṣe é ọ̀sọ̀ bí là ẹni kọ́ àlọ́ ẹni àfààyà oṣù yẹn ní só lè mú lọ́wọ́ dání wọ́n ìṣọ̀ fí ń wá wá ń ṣe kẹfà ìgbà ọ̀rẹ́ ló alẹ́bí ní bẹ́ẹ̀ ló ẹgbẹ́ ó ní hadison hasanu hadison hasanu àdísù tó ga ni tí ọba wa ga tó sọ pé àdísù yẹn ò ga ẹwọ tí wà tó wà lọ́mìnín tẹ̀síìlì kùtùbí ni nínú àwọn àgbà afá àti máa ń bèrè bẹ́ẹ̀ yóò ní kùtùbí lé o lè dáṣẹ́ sí gbà náà tó o bá ní o lè dá sófin ẹ̀sìn ẹ jẹ́ ọmọ nǹkan tí bàbá sọ nípa àdísì tí bàbá yìí wá fún wa torí pé èmi ò mọ kí ń dáwà mú dáwà mọ̀ sí fa ẹ mọ̀ gbọ́ o ó ní nínú ọ̀rọ̀ anábìsọ lọ́wọ́ aléyọsọ́lá anábìsọ ẹgbẹ́ máa ń tẹ̀sẹ̀ gba àmì gẹ́rì náà ẹni tó bá fi ra rẹ̀ ju àwọn àmì lẹ́yìn wa kò sí nínú wa ọ̀fà lẹ́sẹ̀ mi náà ìdáwò bá ti ń ṣe tó bá ti ṣe kò só àlùbí wa sọ ibi láti sẹ́ni mo tẹ̀sí ní mẹ́rin yẹ̀wò ni ẹ̀wọ́ ẹ̀ máa sálámà ìsálámà yẹ̀wò rí àti nàṣọ́lá fàáyì náà tẹ̀sí ní mẹ́rin yẹ̀wò torí pé tí sálámà yẹ̀wò ni bìlẹ̀ àkáfi wọlé àwọn àtọ̀ fúnra wọn bá yẹn ó sà wọn nàṣọ́lá bìlẹ̀ ìṣàrà tí nàṣọ́lá bá kí wọn ní bá wọ àmọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ o wọ́n ní wá ìyá sẹ́lẹ̀ láyé ní ìgbòní lọ́dẹ báyìí wọn là ń gbọ́ máa sẹ́lá ìgbòdẹ ní wọn kí ṣe ara ọ̀tún ìgbọ́n sẹ́lámà ẹ máa gbọ́ ọ ó ní lè ánà lè nà ha tó ní bí káwa tẹríba fún yàn báyìí àlàmà lẹ̀tẹ̀ wà lóyìn káfí yẹn jọ àpọ́nlé láyé ń bẹ̀ ní kò tọ́fẹ́ ní kankan ìlànà láà ẹ
I'm going to go to the hospital.
Jafar, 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 Baraka,
Tu
be first class. And this is Hassan. Oh, look, get it. And why are you guys got this Hassan? And I have a problem. Every minute you tell us, and I'm going to go to the money game. No, because when they move on, they come in and collide. Don't let me go to the car. Let me go to the car. Everyone is not in that in case of any necessity. Every time you want, can you?
I think so. I think very well. Okay. I'm going to start on 5 minutes. We have only 5 minutes. Don't be down. I think very well. Down? Come on, 5 minutes. Would you
sujud de inqiyad li hukmi Allah ta'ala li ni tisere woni pati aya yi so kale pe kini fala wa rabbika la yu'minu hatta yu'minuka fi ma shajara bainahum thumma la yajidu fi anfusihim harajan mimma qadayta wa yusallimu taslima nigba to wa di misale oni aya to so kale yi òun náà ni lè láì má fi sàmọ̀wá tí wọ́n máa sọ̀rọ̀ àrí wà ní túbúrú má fi àfúsì kún áwòtò fúrò yóò máa sí kún bí i lọ ìgbà tí àyà yìí sọ̀kalẹ̀. Wọ́n ní ìṣàdàdà ìkà aláàsì ha ní ìrọ̀ sí lè láì kí ní yìí ọmọ sáájú ò lè comprehend ẹ̀rù ní mọ́rọ́ implement àyà yìí ní mọ́rọ́ sáábé fa àtàwọ̀ rọ̀ sí lọ wá. Àwọn abá ní wa Muhammad. Kí wá sáábà nàbí ọjọ́ dọ́dọ̀ àtàbí báyìí fún mà bára kú aláàrùn kábì gbogbo wọn kúnlẹ̀ lọ níwájú àjọ wa Muhammad. Ìdí ìfún ilé ìwúrò. Bàbá yìí ṣe sí báyìí. Fàbára kú aláàrùn kábì gbogbo wọn fi égún wọn kúnlẹ̀ níwájú àjọ wa Muhammad. Aláàrùn kábì náà. Bára ku ala rukabi fakọlu ya rasulallah ta ma bẹrẹ si sọrọ ti a ti si yorùbá rí bẹẹ bí wọn bí a mọ si tu ni mo ṣe bẹrẹ ni kí o nílá sáàlú bára ku mo ṣe kọ mi lẹnu báyà mi ti mọ àdísì lẹgbẹrẹ lọrùn lọrùn díjì lẹgbẹrẹ lọrùn lọrùn mọ àdísì rẹ. Àwọn táwọn àfa mọ àdísì sọ ní sọ síta mo ti ń kẹ mọ pínzú àyè wá kí lè sọ yìí ìgbọ́n yóò mí ìwọ o ẹ mọ pínzú ẹ mọ so nítorí ìdílé yìí iye táwọn ọmọ àdìsù ti ṣe iṣẹ́ tó ṣe láńkà iye tó ṣe kalẹ̀ léléyìí àwọn tó kọjá àdìsù àdìsù tó wà ní tìrìmísì eléyìí tí ansola àgbà gbogbo ayé ló mọ̀ pé àdìsù ansola àdìsù dọ̀ẹ́ àdìsù ansola ni. Àyọ̀ àkọ́kọ́ tó sáàmì ọlọ́jà ayé gbọ́ ọlọ́jà orí àtìrà. Ẹ lọ kà á ẹ lọ wá gbogbo pé ọ̀rọ̀ àdìsù ansola ama ti sọpa adisun ansola bi aleba bi wọn ti bi adisun bi wọn ti wa lori kini ọha ko adisun yẹ o adisun dọyis ti dọfun rẹ lagba pupọ. Ìyẹn àkọ́kọ́ ẹjẹ́ ìjì ni pé ìmí ti wá lélẹ́yìn ni wọ́n gbà lẹ́yìn kalẹ̀ òfin àyẹ̀lẹ̀ fún àwọn èèyàn tó fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè. Ìmí tó wá wà ó tó wá wà ń bẹ̀ débi pé tá ànábì wa muhammad sallallahu alaihi wasallam tó bá ń bínú àwọn sàábé wọn kúnlẹ̀ fún ànábì pé ànábì dákun dọ́ dákun tó bá jẹ́ pé kéèyàn kúnlẹ̀ fún yàn kọ́ fi wáyọ̀ ọdún rẹ̀ kó wọ́n bínú wọn àbọ̀ fi kíní ó tẹ̀bà ó bá jẹ́ ara mọ̀ ni ànábì ò ní bà anabi o ti ta pé ah yìí tẹ ṣe nṣíríkù ni àbí má sí àní anabi ò lè gbá má sí àwọn ara anabi ò lè gbé àtẹlé àwọn sábẹ kúnlẹ fún anabi bánabi bínú wọn kílẹ fún wọn bá anabi sọrọ fún kúnlẹ fún àwọn ẹrí rèé yàtọ sí yẹn ẹrí kejì tó rè ẹ ṣeun ó ti yẹnu àwọn ilẹ̀ fún nílé o àdìsí sọ pé ní ẹ̀bá tẹ̀ fún mẹ́rin wa kò sí ẹ̀rí kan ẹdínwó tán kúnlẹ fún anabi ni tán kúnlẹ fún anabi ni kò sí anabi ó sì gbé ṣíkú àwọn ọmọ àṣìyà kò sì yẹ lò. Ẹsẹ̀ kan lọ sí ẹ̀. Àbíṣà wa á gbé máìkì fún àwọn sáàbì náà kọ́ sí kí ni 45 minutes. Máa fẹ́ kí wọ́n ṣí ìyá àṣọ yìí rẹ̀.
So, if you want to get in here, can you say you don't want to go back?
Question to you.
Let's get it.
الشيوخ أدقون يبين إنما يخشى الله من عباده العلماء ثم شيبة الله ثم بعد دوما فاين هذا يقال الله بيت وعمله أما تقول بفاتي أنا فلو بيوم باي الله شايف ما كان شيء لا أقول لا والله هنا ده تيجي يمن باري شاسني كيف نوصل ما فارق والله يقال الله برا أو يقال فارق وين ما Now, is that what we're going to do?
Hadis ni Bukhari fun mi eda e ba nsi Bukhari ni sa yo ka ko fo e Hadis an Anas bin Malik radiyallahu anhu ala rasulullah sallallahu alaihi wasallam karaja anadi jadi fa ko mo Abdullah bin Usafa Abdullah bin Usafa umbe be ulwa di fa ko la ben Probably bad that if I call that man Abby Taliban bad, who made a question of one of them? Fabola, Amurka, Usafa, and not even a bad Usafa. Ever been from my Okusera and Yakula. Ben, I want one fee or up more. Want to be a very see, sit down in the photo. Saluni, Emma Billy, to Batia win. To put in a good lawyer. What do you want to do?
Wajaris inu ekwa
Yeah.
Lọ́dọ̀ yóò bá náà, lọ́dọ̀ wa náà,
bi e ba ba mi si ko lo fe ba mi ko ke wa ba mi si ko wa kule si wa ni mi joko yi ko si oro ni lagaya gba oni mi ni so gbogbo lu kan won yi oro da ko sha lo wa ekeji nipa ti ko te se ki mi mind na I'm going to go to the hospital.
So you're pushing back in front in a half. And you believe that. Good job. So I put the room back out of the way. Only for you're pushing back. I'm going to do that here. Only so you're pushing back. Give me a good kiss here. Hug you and kiss. And you believe that. Not pushing back. At this end here. Only a fire. Also, I'm going to be getting it. So they move along. Meta
Now, come on, what's the dog being talking to you?
man's home, would she kneel down and greet or stand up to greet? But that's the Ustaz and Kebeer. Wọ́n ní tí ẹnì kan tó bá jẹ́ kìrìsìtẹ́nì tó bá lọ fẹ́ mùsùlùmí, ó wá lọ sí ilé àwọn mùsùlùmí náà. Ó wá ní ṣé ó máa kúnlẹ̀ ni kí wọ́n ní àbó máa dúró kí wọ́n náà. Àmọ́ pé agbára ìlú rẹ̀ kí tó yẹ ká ní ẹkún kẹkẹrù rẹ̀. A ti gbọ́ bá àmì kúnlẹ̀ kí wọ́n rò. A lè nílò wá dáa ní jẹ́ o. Àmúlẹ̀ ẹ̀rọ bá wa bẹ́ẹ̀ kúlẹ̀ wọ́n ṣe pé fún ẹ̀. Ẹ̀rọ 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 rẹ̀. Ọwọ́ àjọ kò sí kí ni ò sí. Ó wà dárí kí á mọ̀. Ìṣòro bá àgbà mí ni pé ibi tẹ́ mi wá sí ìhè àwọn bàbá wa yìí. Ìjọba ti rẹ̀ sọ́màdínkù bàbá ọmọ àlè ni ó. So, only because I pay, pay more as if I
Thank you.